bọ̀ sórí ètò yín ètò wa ètò FreeTalks tó máa ń sọ̀rọ̀ lórí àṣà àti ìṣe Africa. Orúkọ tèmi ni Adéyẹra Joy Olúwanífẹ̀mí. Ohun tí a mú wá fún yín lọ́jọ́ ti òní òun náà ni pàtàkì ààwẹ̀ Ramadan. A sì ní àwọn àlejò pàtàkì tí a gbé wá fún yín lọ́jọ́ ti òní. Àwọn ni ìmáàmù Muhammadu Tijani Akewusola tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Alpha Oníro. Láti wá gbà wá níyànjú nípa ààwẹ̀ pàtàkì ààwẹ̀ Ramadan. Ẹ máa bá wa ká lọ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi min sharri taqalqal fi qulubin nas wa mimma sa'arra min al-in. Bismillahir rahmanir rahim. Hamdan wa shukran lima allakuna fi butuni umuha wa yusawwirukum fil arham kayfa yashahu biman yashahu wa adina ila siratish sharif القويم مستقيم والصلاة والسلام على رسولنا الكريم إمام من الأئمة ومدارس لكم سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله عليه وسلم أدوكالو دولون جماعة أدوكالو دولون جماعة إيه جادي أكوي واني لدي كي الحمد لله Rọ́bìlì Hàlàmín. Aforúkọ Ọlọ́run ọba àfiwá ìṣọ́ kúrò ní ọdún èṣù. Ẹni ẹ̀kọ́ ẹni ìgbé ẹni ìléjìnà sí nǹkan ti Ọlọ́run ọba. A'udhu billahi min sharri taqalqal fi qulubin nas. A máa fi orúkọ Ọlọ́run ọba yìí àfiwá ìṣọ́ kúrò ní ọdún èṣù. Èṣù wo? Èṣù tí máa ń mú ohun tí ọ̀dà sọ́kàn ọmọ ẹ̀dá tí máa jẹ́ kókò níbi dáadáa. Èṣù tí máa ń mú yẹn kúrò láti wọ́mí mọ́sá ara mínàlì ìní tí máa ń mú yẹn kúrò níbi ààyè àpọ́nlé tí sì máa ń mú yẹn lọ síbi ààyè ẹpẹrẹ. Àwọ̀ wa fẹ́ kéṣù náà àfẹ́kọ́ ráyè lọ́dọ̀ wa. Iná la fi wá fi orúkọ rẹ̀ la fi wá ìṣọ́ la fi orúkọ Ọlọ́run èyí tí fi ń tóbi jù tí ọ̀sẹ̀dá kan tó le tóbi tó la fi wá forúkọ náà la fi wáṣọ kúrò ní ọdún èṣù ẹni ẹ̀kọ́ ẹni ìgbé náà. Bismillahir rahmanir rahim. A wá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Ọba àwo ni Ar-Rahmani ọba àjọkẹ́ ayé. Gbogbo ohun yóò kéèyàn orí ọmọ ṣe láyé inú àdéhùn Ọlọ́run ni pé màá kẹyìn láyé àní kẹyìn jàmá ẹja wò lè ní kò sẹ́nìkan tó jí lọ́jọ́ kan tí ó ní tílẹ̀ fi ṣú òun ọ̀jẹun. Bí ọba wá jẹun ni ìmọ̀ nǹkan àbí kejì di lọ́wọ́ ni òjò oúnjẹ náà jẹ. Àdéhùn ọ̀kan nínú àdéhùn tọ́lọ́run ọba sọ pé wọ́n máa ṣe fọ́mọ ẹ̀dá nìyí ni pé àlímí Ọlọ́run yín máa kẹyìn láyé àmọ́ mo lè kẹyìn jura yín lọ. Ar-Rahmani àjọkẹ́ ayé lèmi Ọlọ́run o. Èmi Ọlọ́run ó sì kẹyìn àmọ́ kíkẹ́ tí ń kẹyìn náà ìkẹ́ tí ń kẹyìn ń kẹyìn mo lè gbé yín ga jura yín lọ. Àmì mi Ọlọ́run ìyìn nífẹ̀ẹ́ nìkan kan lẹ̀ nù yín láìkẹ́. Ìyìn nífẹ̀ẹ́ nìkan lẹ̀ pé kò hun àárín ọ̀sẹ̀ kan kọ́ máa jẹ kọ́ máa mu àárín ọ̀sẹ̀ kan kọ́ máa nẹ́ kọ́ máa lò. Èmi Ọlọ́run ọba ò ní ṣe bẹ́ẹ̀ àmọ́ àrọ̀ yìí mi àṣàkẹ́ ọ̀run lèmi Ọlọ́run. Nígbà mo bá wá dọ́run ẹni ọjẹ́ tó da àtẹni tó jẹ́ tí ò da yín wà á ṣàwọn sọ́tọ̀ọ̀tọ̀ yín gbé dáadáa sọ́wọ́ ọ̀tún yín gbá àwọn tí ò da sọ́wọ́ òsì. Ẹni ó ṣe tiẹ̀ dáadáa tẹ́yìn ayé ń sọ pé kò ṣe dáadáa tó bá dijọ́ ní ìmí Ọlọ́run ọba ń pè sáyé dáadáa. Ẹni tí ń sì ń ṣe tí ò da gẹ́gẹ́ bá a ti ń ṣe lénìí ni gbogbo ayé tí gbogbo ayé ń ṣe lénìí. Ẹ̀rí nǹkan jàmá gbogbo ẹni ó wá jàre wá ń dẹlẹ́bi gbogbo ẹni ó wá tó wá jẹ̀bi wá ń dà láre jàmá. Ọlọ́run ní àrọ̀ yìí mi lèmi Ọlọ́run o. Èmi Ọlọ́run ọba ó ṣe kí ni ń mú yín màá wá gbé ẹni tó jàre ń yọ sáyè rẹ̀ ẹni tó sì jẹ̀bi náà ń yọ òun náà sáyè ẹ̀. Lẹ́yìn ìgbà tá a wá kí Ọlọ́run ọba tán ẹni tó jẹ́ Adọ́lọ́run ọba mọ̀ èyí ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run
kọ́mọ̀ máa bá ànẹ́bí wa muhammad náà ànẹ́bí wo ànẹ́bí tó jẹ́ pé òun ló fi wá mọ ojú ọ̀nà alápọ́nlé òun ló fi wá sójú ọ̀nà ojú ọ̀nà wo alikawim ojú ọ̀nà tó jẹ́ ipò dúró déédé mustekimu tó sì fẹsẹ̀ rìn ilẹ̀ jama ojú ọ̀nà tó jẹ́ pé bá a ti ń ṣe é níbí bẹ́ẹ̀ náà lẹ́ ti bá a ní saudi bẹ́ẹ̀ lẹ́ ti bá a ní cairo bẹ́ẹ̀ lẹ́ ti bá a ní london bẹ́ẹ̀ lẹ́ ti bá a lamẹ́ríkà ojú ọ̀nà yìí ojú ọ̀nà ẹyọ kan náà ni anẹ́bí tó wá fojú ọ̀nà náà mọ̀ wá ta sì tẹ̀lé ìkí ọlọ́run àtọ́lá rẹ̀ àtórí ajẹ́ǹjẹ́ tán kọ́ máa bá anẹ́bí wa muhammad náà anẹ́bí wo sọ́híbù olùkọ́lẹ̀ asim anẹ́bí tí fi ń dájú níwà tó jẹ́ pé kò sí bo níwọ níwà tó tutù bó tilẹ̀ wù kó níwẹ̀ tutù tó kò tó tànẹ́bí wa muhammad anẹ́bí wo rọ́ọ̀hìlì kùránì kẹ́rìm anẹ́bí tó jẹ́ pé ìgbà tọ́lọ́run lòun fẹ́ gbé alukurani tó fẹ́ gbé kalẹ̀ sáyé ọlọ́run lòun ó gbé lórí òkè òkè lágbára òun ọ̀ka òun ò ní lè gbà á ọlọ́run lòun fẹ́ gbé sí orí omi omi ni bó bá gbé sórí èmi ọlọ́run ń sì gbẹ tí wọn ò ní rí nǹkan kan mọ́ ọlọ́run wá wò ó pé ta ló tó gbà á ta lẹni tó lè gbà á ọlọ́run wá wò ó pé anẹ́bí wa muhammad náà ló tó rù òun ló tó gbà á ó sì gbé fún anẹ́bí náà anẹ́bí náà sì gbà á látijọ́ tó sì ti gbà á tí sì ti ń fi mọ́ tí ń fi tọ́ wá sọ́nà ọlọ́run sì ní àṣìnà náà ìkí ọlọ́run àtọ́lá rẹ̀ kó sì máa bá anẹ́bí wa muhammad náà àti gbogbo àwọn àlìhúmọ́ rẹ̀ ọbẹ̀ látòrí abubakiri humaru usumanu aliyu tó fi kárí gbogbo àwọn àlìhúmọ́ anẹ́bí pátá àtàwọn sáábà kọ́lọ̀ ń bá a kẹ́ wọn kọ́lọ̀ ń bá a gẹ̀ wọ́n ọlọ́run ti kẹ́ anẹ́bí wa muhammad tẹ́lẹ̀ ìhun tá a kàn máa tọrọ fànẹ́bí ò ju pé kọ́lọ̀ ń tún bá wa ṣàlékún kẹ́ ẹ̀ kọ́lọ̀ ń sì bá wa gẹ anẹ́bí wa muhammad jama èmi tí ń sọ̀rọ̀ yìí orúkọ mi ni ìmáàmù tijani akíwúṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí àfọ̀ onírò dùnú tí gbogbo èèyàn mọ̀ sí àfọ̀ onírò ìdùnú tó jẹ́ pé mo wá láti ìlú òkèèhò ní ọyọ state jama wọn ní ká bára wa sọ̀rọ̀ lórí ramadana jama adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run a kí gbogbo àwọn ẹni tó ti lọ láwọn ẹni ọlọ́run ọbẹ̀ látòrí maulana shiana adam kọlọ̀mbà akẹ́ bàbá maulana shiana kamaludin ali adabi kọlọ̀mbà akẹ́ bàbá maulana shiana muhammad yusuf ali arigbaji ọlọ́run dákunbà akẹ́ wọn wọn láà pé gbogbo ọmọ yóò kó rí ń bì yóò kó rí kó ti jáde lábẹ́ àwọn àáfàá mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ti jáde a wá fi gbogbo àwọn àáfàá yìí a fi kí gbogbo àwọn tó ti lọ tí wọ́n jẹ́ ni ọlọ́run pátá tó fi dórí àáfàá mi maulana shiana alhaji isaac adeyeyo ọlọ́run dákunbà akẹ́ gbogbo wọn pọ̀ bá a yá fi wọn fànẹ́bí wa muhammad wàlà láhàúlà wàlà kùwátà ìlà abìlà ìlà àlìjòlè asim jama kí là ń pè ní ramadana náà ọlọ́run ọba ń rẹ̀ wá létí nínú aya alukurani ẹ̀ bada ausu billahi mina shaitani rajim bismillahi rahmani rahim ya ayuwan ladina amanu kutiba alikum siyamu kama kutiba ala ladina min qablikum lahalakum ta'atakun ọlọ́run ni ya ayuwan ladina amanu ọlọ́run ni mo pè yín olùgbàgbé òdodo ayuwa ladina amanu ẹyin tó jẹ pé tí dáadáa bá ti dé báyìí ẹ gbà pé mi ọlọ́run ọba ni mo ṣe ẹ ní ìròsẹ́ nìkankan rárá ayuwa ladina amanu ẹyin tó jẹ wípé bí kan ìyókù náà tún dé ẹ ní wò ó pé èmi pẹ̀lú lágbájá tá a jọ ń jà iná ẹ ní ọ̀fà kínní yìí tó fi rí báyìí ẹ gbà pé èmi ọlọ́run ọba náà ni mo wá ẹ tẹ máa rántí pé lẹ́yìn ìnira ìdẹ̀ra lókun ọlọ́run ni mo pè yín kùtìbà alaykum siyamu ààwẹ̀ ramadana yìí ààwẹ̀ ta ni ẹ gbà ààwẹ̀ ramadana kùtìbà alaykum siyamu ààwẹ̀ ramadana ó di dandan lẹ́yìn lórí o kùtìbà alaykum siyamu ààwẹ̀ ramadana tá à ń wí fún yín yìí ta kó sínú ẹ̀ yìí
ta wa nu e yi o ti di dada lori okunrin yin ti ba nje muslimi to si gba mi gbo lododo ko ti ba alikum siyamun o ti di dada lori obirin inu yin ti ba nje muslimi to si gba mi gbo lododo okunrin yin obirin yin awe ramadan mo se le wo fun yin o di dada egbodo gba kama ku tiba alaladina mi nko buli kan gege bi mo ti se lori awon to ti saaju yin wa e ma ro pe boya ohun ti mo nse yi boya sise ti mo nse fun yin e ma ro pe mo fi yan yin je o emi olohun oba in fi yan yin je emi olohun oba in fi se ko ra fun yin amo ohun temi olohun oba ti mo fi fi awe ramadan ti mo fi se ni dandan le yin lori ke le ba mo awon baba yin to ti lo emi olohun ba ti se ni dandan le won lori o won si gba bi mo ti ni won gba anabi wa musa o wa ogba awe ti e oni bo ti gba anabi wa musa o wa ogba awe ti e oni bo ti gba anabi wa dauda o wa ogba awe ti e oni bo ti gba eyi ti mo wa gbe fa anabi wa muhammad yi na afi ke gba o dandan ni egbodo gba jama awe meta lo ti awe meji lo ti ko ya wa seyin ti ramadan se le keta nbe rajab ti wa olohun yo nda wa eni ba fe shaban ti wa ta gba tan ka to mu ramadan yi olohun lohun yo nda yin eni ba fe ko gba agba rajab ini lawon yo ba npe lawe arugbo shaban ne a ngba be ramadan ine lo wa de yi in yo nda yin lori eleyi in fi yin le lori eleyi o in ti e yo nda okankan nu to yi pe mo ti se fa won okan to ti saaju yin wa mo ti se be fun won kama kutiba alaladina mi nko bule kun la hala kun ta atakun awe ti mo se fun yin ani mo ni sise ti mo se fun yin eyin te le mo pataki ohun ti mo wi eyin te le ma nfani ohun ti mo wi eyin te le tele ohun temi olohun oba wi eyin ohun leyin te gbogbo eyin te ba payo olohun oba eyin te ba beru emi olohun eyin te mo pe leyin emi olohun oba ko seni kankan ti o tun bere lowo yin mo afemi olohun oba na ni eyin yi eyin ni eyin na eyin te ba mo be le gba jama awe ramadan yi awe to je yi pe o lofin nu ni oko islamu marun ni bi irun ti je pataki ninu oko islamu be na ni ramadan lohun na je pataki ninu oko islamu jama ka lo si le oluwa eni aji fe ni to ba lo lowo ni amosu ori asiri magrubi isha'i ati subuhi taaro agbodo ki to ba ti je muslimi be na ni ramadan na ti ri o se pataki fun gbogbo muslimi lati gba olohun wa ni ramadan ti mo wa ni e gba yi ayamu madudatin igba we yi ti mo ni e gba yi o lo nka o ohun ka nbe pelu e mo ni e gba pelu nka ni e gba we yin pelu nka be ba ka shabani agba tan ite ba ka to n ba fi le je 30 te si n wo pe erosu abi erosu te ba ti n wo be ta e wa ka ram e wa ka shaban yo wa pe 30 e bere ramadan yin jama te ba wa ri pe ngba te wa gba onka ti mo lo ni ayamu madudatin inu awon onka to ni na ni pe ida o le je 30 o si le je 29 eyi ta npe ni 29 jama ramadan o se pataki lodo muslimi lati gba tori pe ayamu madudatin e gba o okunrin inu yin e gba obirin inu yin e gba amo te ba gba e gba kan lo nka ni ai gba awe ka tun gba le ko si lada kan nu pa gba awe ngba wa gba awe ni atuwa gba awe ni o tun wa le gba bọlọ ọba ti ni agba ni gba ba nabi wa muhammad ti ni agba ni fọmọ kan mi ku mo rido au ala safari olohun ni awon ti mo yonda nu yin ti o gbodo gba we na mo rido eni ta re nse ko ma gba
fọmọ kánẹ mi kó mọ rí dọ hau alásàfàrí ẹni tí ó jẹ́ wípé òun tiẹ̀ àárẹ̀ ń ṣe kò gbádùn ó lóògùn tọ yẹ kó lò láàárọ̀ táwọn dókítà sọ fún ó lè tọ yẹ kó lò lọ́sàn-án táwọn dókítà sọ fún ó lè tọ yẹ kó lò lálẹ́ bẹ́ẹ̀ bá ní kírú ẹni bẹ́ẹ̀ kọ́ máa gbà wẹ̀ tọ́ bá wá fi gbà wẹ̀ náà tó fi kú ọlọ́run òbí toró ti sọ pé fọmọ kánẹ mi kó mọ rí dọ hau alásàfàrí ẹni tí nǹkan bá ń ṣe ayọ̀ǹde ẹ̀ lákòókò ìgbà tí nǹkan ń ṣe nì kọ́ má gbá wẹ̀ ẹni kejì iná ẹlẹni tó jẹ wípé ó arìnrìn àjò ọ gbọ́dọ̀ gbára mọ̀ dáná ìrìn àjò wa ni anabi wa muhammad sallallahu alayhi wa sallam anabi ló jẹ́ kí rìn àjò ní òye wa arìnrìn àjò tọ́lọ́run ọba ń wí kìí ṣe pé bọ́yá àwa gbéra láti irú èkó ń bí àwa gbọ́nà ìbàdàn àwa ni mo ti fẹ́ rìnrìn àjò mi ni ìní le gbà wẹ̀ tó bá já ẹyọ kan tó mọ̀ọ́mọ̀ já tà nítorí pò ń lọ sí pò ń lọ síbàdàn ohun tó fi àwẹ̀ ẹyọ kan ẹ̀ ní dá padà kìí ṣe nǹkan kékeré jàmà kìí sì ṣe ìrìn àjò wípé àwa gbéra láti bí àwa ń lọ kánò àbá gbéra láti bí àwa ń lọ kàdúná àwa wò pé kánò àti kàdúná ọ̀nà tó jìn ni mo gbọ́dọ̀ já wẹ̀ ọlọ́run ò wí bẹ́ẹ̀ anabi wa muhammad òun lọ́wọ́ ajé yé wa wípé ìrìn àjò tèyí tóun wí ìrìn àjò tọ́lọ́run wí iná ẹ̀ ní pé ibi tó gúnlẹ̀ sí lálẹ́ ò mọ́ ibi tí ìṣínú talé ti bọ ò mọ́ ibi tí sáàrì ó tún ti bọ ò mọ́ tó bá ti jẹ́ pé rìnrìn àjò bẹ́ẹ̀ ló bá ń rìn fàwẹ́ nílẹ̀ má gbà fàwẹ́ lẹ̀ ń gbà náà má gbà fa ida tún mí àyá mi ò wá rọ ẹ wá rí ohun tọ́lọ́run ọba tún wá mú wá lẹ́yìn rẹ̀ ni pé fífi ilẹ̀ ta ni òfin ilẹ̀ yìí tó bá ti rìnrìn àjò ní débi tó rìn dé tàbí ó ti rìn ọlọ́ bọ̀ ààwẹ̀ ni ó tún gbọ́dọ̀ dá padà lọ́jọ́ míì tí ọ̀papọ̀ másìkò ìgbà tó rìnrìn àjò ni ààwẹ̀ náà ó tún gbọ́dọ̀ dá padà lọ́jọ́ míì tó jẹ́ pé kò papọ̀ mọ́ ìgbà tó ń ṣàìsàn ààwẹ̀ ni ó gbọ́dọ̀ dá padà ẹ̀yẹ wà wọ́n yá wá àwọn kọ́ndíṣàn kan wà fún wọn tó jẹ́ pé gbogbo obìnrin tágbà ò bá tì dé yóò ṣe ohun tí wọ́n ń pè ní nǹkan oṣù lákòókò ìgbà tí bá ń ṣe nǹkan oṣù ayọ̀ǹda rẹ̀ kọ́ má gbàwẹ̀ ńgbà náà tó bá wá ti wá parí nǹkan náà kọ́ dáwẹ̀ náà padà ẹlòmíì ń bẹ lọ́dún tó lọ mẹ́ẹ̀ẹ́dógún náà ló gbà ń bẹ̀ ìgbà tó gba mẹ́ẹ̀ẹ́dógún tán ni wọ́n ń wò pé ńgbọ̀ wá dọdún yìí ni tí ramadan ti ń súnmọ́ wọ́n wá ń sọ fún pé ìyá alágbájá ṣọ́rẹ́ tí kò gbà yìí tó lọ tán ni wọ́n ń pé ìbọ̀kẹ́ náà la tún fẹ́ gbà yìí a máa gbà ní ńgbọ̀ bá yá ọlọ́run ní ìbùn ẹ̀ o ìbùn yìí lè yí tẹ̀ gbà ní náà àfikẹ́gbà èmi ọlọ́run ọba òbùn yìí jamaa eléyìí jẹ́ ìrántí ẹrú ọlọ́run kan láyé sayyidina ali karamallahu wajhahu kọ́lọ́run bá pọ́n àdójúkọ sayyidina ali lé jamaa ẹrú ọlọ́run yìí òun àtìyàwó ẹ̀ wọn rọ́mọ bí àìwá rọ́mọ bí wọn àti wá rí wọn wá ti ń rí bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún kà tí wọ́n ti ṣe wẹ́dì tí wọ́n sì rọ́mọ bí jamaa ìgbà wọn ò wá rọ́mọ bí wọ́n wá lọ sọ́dọ̀ sayyidina ali kọ́lọ́run bá pọ́n àdójúkọ rẹ̀ lé jamaa wọ́n wá sọ wọ́n ní ẹ̀rẹ́ aṣáájú wa ilé sayyidina ali dákun ìyàwó mi kò bímọ láti jọ àti ṣe wẹ́dì àárí kò bímọ sayyidina ali wa ní kí ló dé ẹ̀ ń kírun wọ́n láwọn ń kí ẹ̀ ń sàṣàlájù wọ́n láwọn ń ṣe gbogbo ohun tọ́lọ́run ọba ní á jìnà sí ẹ̀ jìnà sí wọ́n láwọn jìnà sí gbogbo èyí tó ní á súnmọ́ ṣe ẹ súnmọ́ wọ́n láwọn súnmọ́ sayyidina ali ní tó bá jẹ pé bẹ́ẹ̀ lọ́ bá rí ìyàwó ẹ̀ tí ò bímọ ni lọ pè é wá fún mi jamaa nígbà tó yá wọ́n wá arákùnrin yìí lọ ní ọ wá pé ìyàwó ẹ̀ pípé ìyàwó ẹ̀ tó wá pé ìyàwó ẹ̀ ọ wá pè wá ìyàwó náà wá ṣe kíni ìyàwó wá jókòó lọ́jọ́ náà lọ́hùn àwọn onítẹ̀fsìrì wọ́n jẹ́ yóò wá pé ìyàwó tí sayyidina ali
ìyàwó tí arákùnrin yìí pè wá ó a lè yọ arákùnrin yìí mẹ́rin lára ìyàwó ẹ̀ jàmọ́ nígbà tó dọ́dọ̀ sẹ́yìdìnà alì karamọ́lọ́hùn wájà o sẹ́yìdìnà alì wá wó ìyàwó náà títí lọ́wọ́ sọ wípé ìyá arákùnrin yìí ìyàwó ẹ̀ yìí kò nílò jọ̀sẹ̀ méjì lọ tí ì jáde láyé o arákùnrin yìí bá ní kí la gbé ewo lẹ́tú jù yìí ọmọ láláàbí ewo tún ni yóò tún jáde láyé ní bẹ́ẹ̀ ni wọ́n sì ti mọ̀ pé gbogbo àwọn ẹni tó bá ti jẹ́ ni ọlọ́run gbogbo àwọn ẹni tó bá ti jẹ́ ni ọlọ́run wọn ò kí rí nǹkan kankan tí ò ní nítumọ̀ jàmá ìgbà tó wá wí bẹ́ẹ̀ tọmọ là ń rí sẹ́yìdì ní alẹ́ ó ní mo rí ni ẹ máa lọ jàmá mo wá lọ nígbà àwọn délé ọkọ bẹ̀rẹ̀ sí sunkún ọkọ ń yí ki lọ́tún ń yí ki lóṣù ẹ pẹ́ kún kí lọ kọ́ ń sun òun sunkún pé nígbà tí ọba fi dẹ̀yìn ọ̀sẹ̀ méjì mo ti dokoyin ní ríyàwó mi mọ́ ìyàwó wá ń sunkún pé nígbà tí ọba fi dọ̀sẹ̀ méjì òun ti dẹni tí wọ́n máa fi kúrò wà láàrùn ránṣẹ́ sóhun òun ti dẹni tó kú ọ̀sẹ̀ kínní lọ ìyàwó ò lè jẹ kò lè mu kódà kò lè fómi kánú kò lè jẹ nǹkan kan ọ̀sẹ̀ kejì ọjọ́ kìíní kejì kẹta ọ̀sẹ̀ kan pé ọ̀sẹ̀ kejì náà tún bẹ̀rẹ̀ ńlọ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kejì pé ọ̀sẹ̀ kẹta pé ìyàwó yóò máa fi nǹkan kan kẹ́nu bẹ́ẹ̀ sì nìyàwó yìí ò kú jàmá wọn wá gbéra wọn bá wá gbọ́ ni ọ̀dọ̀ sẹ́yìdìnà alì nígbà wọn dọ́dọ̀ sẹ́yìdìnà alì wọn wá ń béèrè lọ́wọ́ sẹ́yìdìnà alì pé ìyá sẹ́yìdìnà alì ẹni tó ìyàwó mi tó ní òkú ọlọ́run ò pé ó kú mọ́ àmọ́ bọ́lọ́run ti wá ṣàánú wa tó yọ̀ǹdẹ̀ tí ò pé ó kú mọ́ yìí ohun tá a bá tún ṣe tó jẹ́ wípé ọlọ́run ó fi yọ̀ǹdẹ̀ pátá tá a fi lè máa ríra wa béèrè iná ìlà ni a wá fún sẹ́yìdìnà alì wá mi rí jàmá ẹ̀já pé sallallahu alayhi wa sallam sẹ́yìdìnà alì ọwá mi rí ọwá sẹ́yìdìnà alì wá ní alihamdulilayi arákùnrin yìí wá ń wò pé kíni sẹ́yìdìnà alì kíni ń dúpẹ́ fún sẹ́yìdìnà alì ọwá ní orí arábìnrin ìyàwó ẹ̀ yìí jàmá ẹjẹ́ àwọ ẹni tí ò jẹun ọjọ́ kìíní ọ̀sẹ̀ kejì ọ̀sẹ̀ kẹta báwo ló ń tọ̀ wọ́n ti rí ó ti rù kò jọ́ mọ́ ó ti wá ó ti gbẹ débi pé ó ti wá ṣe dèédé ọkọ rẹ̀ ta lè yọ mẹ́rin lára ẹ̀ tẹ́lẹ̀ ó ti ṣe dèédé ẹ̀ ìyàwó yìí ti ṣe dèédé ọkọ ẹ̀ sẹ́yìdìnà alì ọwá ní ohun tí ń dúpẹ́ fún iná ẹ̀ ni pé ìyàwó ẹ tòun ní kò lè bímọ bẹ́ẹ̀ bá lọ tẹ súnmọ́ra yín nísìn ẹ bímọ torí gbogbo ohun tí ń jọ̀rá tó di gbogbo ilé ọmọ rẹ̀ ó ti yọ ọlọ́run ti kókó bẹ́ẹ̀ látara kíni àìjẹun ìyàwó yìí kí ló ṣe jàmá àwẹ̀ ni àwẹ̀ ló gbà àwẹ̀ tó gbà yẹn lọ́lọ́run fi ṣínà ìrọ̀rùn bíbímọ ni fún jàmá àwẹ̀ tó gbà ni iná lọ́lọ́run fi ṣèrọ̀rùn pé ìbímọ rẹ̀ àsìkò tó tí ó bi èyí tá à ń sọ fúnra wa iná ẹ̀ ni pé ràmọ̀dánẹ̀ tẹ rí yìí àwọn àǹfààní tí ń bẹ́nu ràmọ̀dánẹ̀ yìí máa ń kó gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ ohun tí ń jẹ́ ohun ìdọ̀tí ohun tí ọ̀dà yìí máa ń kókò lára yóò sì máa fi dáadáa rọ́pò rẹ̀ fún yẹn ni nínú àwọn pàtàkì ohun tí ràmọ̀dánẹ̀ tó dá lónìí lára àwọn pàtàkì bẹ́ẹ̀ náà tún ni pé ràmọ̀dánẹ̀ ó lófin kí làwọn òfin ti ń bẹ́nu ràmọ̀dán lára àwọn òfin ẹ̀ iná ẹ̀ ni pé ìhun tọ́lọ́wọ́n ọba ní a sá fún agbọ́dọ̀ sá fún èyí tó sì ní a súnmọ́ agbọ́dọ̀ súnmọ́ kí ló ní a sá fún ànábì wa muhammad lọ́wọ́ ajé oyé wa àkọ́kọ́ ńbẹ̀ ó ní ìmọ̀ anẹ̀lẹ̀ akìlẹ̀ wọ̀ ṣòròbì ká ṣọ́ra nípa jíjẹ ká sì ṣọ́ra nípa mímu lẹ́sìn àwẹ̀ ká má jẹ́ wọ́n wá wò ẹlòmíà ní ramadanẹ̀ ìyàwó bọ̀dọ̀ òun ni òun ọ̀gbọ́dọ̀ gbà bọ́ọ̀ bá gbà á ó tí ẹ̀ ní tì kò láyé yìí tó fi gbà á o ẹwù ọ̀nà táwọn èèyàn wá fi ń gbà wẹ̀ lónìí jàmá nígbà tó bá níwò ọ̀gbà tó ń jẹ
tó ń mu gbogbo nǹkan tí ò dá tó sì yẹ kọlọ́run ó mú kò lára ẹ tí ọ̀rọ̀ nẹ̀ kó bẹ̀ nígbà ọba wá yá táàrẹ̀ bá wá dé wọn ò pò tí ì fún wọn ò gbé sí i lẹ́nu wọn ò ní ọmọ amú kò ní rí mu jàmá. rọ̀bànà wàlà tún á mìíní náà máa látọ́ kọ́tọ́ lànà bìí wà fún àná wà kìfìrí lànà. Wa fun ana wa gibi lana warhamna anta maulana fansurina alal qaumil kafirin.